ṣeri lo so yẹ ọlọrun oni tiata ma n ṣagbe awo ṣagbe lọdọ Iyalaje Iyalaje lo ṣilẹkun ẹ Femi ati Iya Awero o ni ka wọle o ni awaanu awọn mama to mọ to da inu mi dun pe mo ba mama wọn laye mama yẹn sọrọ kan fun mi nijọ kan bí mo ṣe wọ yàrá lọ bá wọn báyìí ó gbàdúrà fún mi yàrá ń bọ ṣọra gbogbo ẹ tó ń fẹ yín sí ẹ gbogbo ọkọ ọdọ rẹ o mo di ọrọ yẹn mo ṣẹṣẹ wàá mọ sí i my bestie òun gan lọtẹ ọwọ ọta ò ní ká wa gbogbo nǹkan èmi ò rí déèyàn ṣe adájọ ò ṣe pé mi ó dà ṣe fẹ gbọ ó tún ti promise pé màmá 80 lẹ ṣe 90 òun nìkan lòun máa dá ṣe fún mi tí mo dẹ̀ máa gbọ́dọ̀ máa dẹ́mi ẹ̀ sí ó máa dẹ́mi gbogbo wa sí ó máa ṣojú ẹ̀mí wa àní kú ikú ò tiẹ̀ ní pa wá gbogbo ẹ tó bá ní ká kú àwọn náà máa kú mi ìdògún mi ìlàjẹ mi ìrobí sọmọ ọlọmọ mo torí olórí ṣe níwọ̀nba tọ́rọ́ kọ́bọ̀ tó fún mi náà bẹ́ẹ̀ mo tún fún àwọn èèyàn bẹ́ẹ̀ ẹ̀hẹ́ bá a ti gba yín jẹtí yẹn ṣe fẹ́ tẹ̀tẹ̀ ọ̀ ní rí wa pa Iyalaje ṣọdún lẹ́nu mi náà ṣàwọ̀ pé wàá délé làárọ̀ gbogbo ẹ̀ ṣe ṣákálá inú ìṣẹ̀lẹ̀ kò ṣẹ̀wá gbọ́ pé wọ́n ní ẹ̀gbọ́n wọn kò kú torí bí òpè èèyàn wàá wá mo wá ń gbọ́ ẹbí ìpèyàn mi ìpèyàn ẹ bá wà ẹ ṣe mi ìpèyàn kọkọ mi ìfẹ́ kẹ́ ìwọ́kọ́ wá ẹ̀rẹ́ ìyá rẹ̀ bò wà níbi tó kọ̀ máa tẹ̀lé ìgbà ẹni tó kú yóò wọ Iyalaje lára àti iwájú àtẹ̀yìnbó mi sílẹ̀ náà wàá dá sí ẹ ẹ sẹ́ńtì ròyìn kú when it is your time when you reach your bus stop you drop wọ́n ti dé bus stop ẹ̀ wàá bọ́lẹ̀ ni ó ṣàkàṣe ẹ̀rẹ̀ mọ́ wa lọ́wọ́ tójú nìyẹn ojoojúmọ́ ni máa ń sọ fọ́lọ́wọ́ ó kàṣe ẹ̀rẹ̀ mọ́ mi lọ́wọ́ ló bá ṣẹ̀ ní pé ọmọ màmá wò kó tiẹ̀ ọlọ́run tiẹ̀ fi jẹ́ kó rí bẹ́ẹ̀ mo kàn fẹ́ kí gbogbo yín tó wà mí lẹ́yìn ẹ̀kọ́ ọgbọ́n lára Iyalaje kò ní gbà tó bá fúnyàn ní mílíọ̀nù níwọ̀n ọ̀pá tó o ní máa ṣe bíbélì ní ṣàánú fèèyàn kan jọkọ kò ní méjì mẹ́ta o ṣàánú fèèyàn kan ní jọkọ ṣùgbọ́n lómi ẹṣin national theatre ni a ṣe báyìí ìmí ò dẹ̀ ní wọ bẹ́ẹ̀ ṣé mo purọ́ ọ tó bá ṣe báyìí ìmí àwọn ọbẹ̀ jésù olúwa wa. Mama Tupokwe, mama of all Osun State, may God bless you and your friend from Canada, and Mr. Femi from Canada, may God bless all of you. I really appreciate you. Mama Tupokwe, come here now. I don't know what happened. I mean, there's no music. Thank you, the ganga. Yagada. Afoni ma serebo. Afoni ma wope. Nígbà tó ní mọ Iyalaje, mo mọ Iyalaje pé aláàánú èèyàn ní Iyalaje. Kẹ́ ẹ bá sunkún wọlé Iyalaje, wà láìka láìlàsílà wà, ẹ máa rẹ́rìn jáde ni. Mo bá ìbànújẹ́ àti àmúrílé Iyalaje, mo lè rẹ́rìn jáde ńbẹ̀. Àgbà 8 kó lè dàgbà tó yìí, Iyalaje tọ́jú mi lára nígbà tí mo ní problem. Ó dúró tì mí, ó ràn mí lọ́wọ́, ó ràn àwọn tí mo bí lọ́wọ́, ó ṣe dáadáa sí mi. Kò ní mo dàgbà ju ń lọ, kò ní mo jẹ́ ẹnìkan tó mọ̀ pé mo kàn Iyalaje ti lé ní 20 years. Ó dẹ̀ máa ń dúró tì mí, tí n bá sílẹ̀ kù, ó máa ní kí n máa bọ̀ ọ́ sí mi. Tí n bá dé máa kó ráìsì, máa kó òróró, máa kó su lọ fún mi àtàwọn ọmọ mi. Nígbà tí mo tún wá fẹ́ mọ gba fíṣà bá ọmọ mi. Ó tún dúró tì mí gbogbo fíṣà fún gbogbo àwọn ọmọ mi. Ó ń gbé pé ọjọ́ ọ̀la mi kí n lè máa jẹun.
kole ma da fun awon imo te ma ko mi kan ra le fun mi o de tele o de tere e Iyalaje Oni mo sare omo o e ba mi na ka ri si Iyalaje Toyin Kolade oni de wa ta ba won awon e oni doku a lo ti a ko e ko ni baje o pe eni kene eyan be ka fun duku ko Iyalaje ko ni je omo o be te ka fun duku Iyalaje o ma ku danu ni tori pe Iyalaje omo dada ni omo alagba ni ka ni awon to fun sare te da omo dada la mo le ka ti le ti ba tu pa nle awon ya ni mo mi what do you want grandma pania kilo sele mo mi ti be le ni lati bare kilo be te awon me a gbe moto wa lo ra nkan fun to ba lo ti party ti a ba lowo to ma fi ra so gbogbo account e Iyalaje oni te kare wo te lo neyin o ma ko wa lasun asiri oni tu o ma dunyan ni do o ki pa le ku jare ni e leni ti mo wa pa bi e to ri last year mi wa ba de o dun mi a wa ka be de ma le ki mi ni wa subo dun yi mi o ra ilada mo mo so ba bro ti last year ko ko jo turu ton ton to la mo pa o ko do tebi le ni tori pe eni ti o da ni te ba fe se kan ko ma support ni te ba fe ra moto te ba lo ra moto to ma fo kun fun yin ka ba lo london america ka te ba lo ticket o ma support ni to wa yen saje emi ti mi ni kankan to pe mo mo yan dada emi na mo invite yan ba ti n ba le fun lowo ti n ba pe yan lo be awon ya ba mi help wa quote gaga so oni ba pada si buru laye e o pe en te da bi le ni e ma de le laye ta na fe o e do wa te ko yin fe ni o london ni america ni canada ni e ma pada se yan ta na fe o gba ta lati ba e de o sogo e de la ma pade o I'm going to go to the hospital.